Balé bagué, agbede yajo yajo, ti fun te do iroyin re, kakiri agbaye, ati royin bile wa, ai fi ba kan kokan ninu, splash FM ti wa, eleyi tun yato ti fun te do eyi tun le ku, alara gbai da, ni one ni splash FM 105.5 no ni, oya mami le ma kile bibi, 105.5 no ni. Tedo iroyin 105.5 nani ojulowo iroyin 105.5 nani.